Welcome to our channel. Here we talk about new movies and old movies. To know your reaction about it. Ekude di asiko yi o. Sa lafi alabayin. Se ti dunu ti dunu lafi bayin. A ma nsoro nipa awon film ti a ti wo seyin ati eyi to n bo lona. To ba je igba akoko ri teyin wa sori YouTube wa. A ro yin ke subscribe sori YouTube wa. Loni e je ka soro nipa film aro mi. Osere wo de yin lu ife siju ninu film yi. Mi ti Abiodun. Ola iya igwe ke mi ko rede afi sowo londona kini di ti afi ni fi osere yi ati wi pe kini erungba yin lori film yi e ti ateran se yin sabi e video yi to ba je igba kokoko re teyin wa sori YouTube wa a ro yin ke subscribe sori YouTube wa nitori a ma nsoro nipa awon film ti a ti wo seyin ati eyi to n bo lona e se tente ti gbo wa e je ka farabale ka wo sinimo na loni ranpe Yeah. Right now. Okay. Manager, che eyan kan wa ti won ma gun nirin ni ku ti o ni pariwo ni. Abi se wo ro pe oju to nwo e to fe ran adan o fe ran ta abi e ni ko wa ti won